meji kan number 1 en ninu comment enikan send wi pe won ni Yesaloonaka o toro aforijin pe a de down. In fact mo fe fi to gbogbo aye leti wi pe oro ijina si ododo o jina si ododo to po Yesaloonaka o toro aforijin sugbon Yesaloonaka gbegbese lati toro aforijin ko lo je kin ri audio na ti ma ri audio yen e je kin sari wa Yesaloonaka o gbegbese kankan aha olorun ni kin mo ti ri se ri yo surprise wa die e gbo audio Yesaloonaka yin o ma surprise wa die o agree o de ready lati saforijin sugbon awon kan ni obodo toro aforijin e de gbo awon yen na ki se enu mi lati gbo enu awon iyan won na ni bismillah gbo oro ti o so lati oke dile loye mi loye mi dada ti o si kan ninu awon oro te so ti mi o farabalẹ gbo lati oke dile so lori to ba ja si pe apology ni a ma se ti oro ma fi yanju won ko wa ni emi ka ma sagidi abi iwa lai leko ko si lara wa olohun se be fun wa won ni kullu insanin qata'un wa khayru khata'in at-tawwabun so ama nabi adama ala sise ni won so en wa si sise ni ko se kini ko tuba teni to ni oro ba ti tole pe to kódà kò nídìí kan ṣẹ̀ṣẹ̀ sọ fún mi pé èmi ò ṣe kí wọ́n ṣàpọ́lọ́jì tí èmi fúnra mi gan fi jáde so that is nǹkan tó wà ń bẹ̀ ò ṣe pé bóyá àbí mo fẹ́ mi ò ṣagídí mi ò lẹ́mìí agídí ọlọ́run ti ẹ̀ dámọ́ mi ò dámọ́ mi tí n bá ń bínú ọ̀tọ̀ bí a ti nǹkan kan bá ṣẹlẹ̀ bí nǹkan fi àbùkù kan fún àwa heart reaction táwa wá ṣe ó wá le ju ti ẹ lọ ìbínú nìyẹn bọ̀ tí ìbínú bá ti lọ kò sí nǹkan míì ju pé kéèyàn wá bí èèyàn ṣe máa ṣàtúnṣe àwọn nǹkan tó bá kù díẹ̀ káàtó èmi ò kò ṣe pé bí a mo lẹ́mìí àti mọ́ ṣe apology but ọwọ́ mi kọ́ ló wà wàláì ọwọ́ mi kọ́ ló wà ẹ sọ pé láwù xẹ́ rẹ sàlámù àdékùn ọ̀rọ̀ tó láwù rẹ káàtó. Ẹ take note ọwọ́ mi kọ́ ló wà ọwọ́ Yesaloonaka kọ́ ló wà ọwọ́ ta ló wá wà ẹ gbọ́ ń sìn. Now ẹ̀yin ọmọ ẹ̀yà mi nẹ́sìn islam ọwọ́ ọ̀ta ló wá wà conversation tí mo fẹ́ play yìí ó ti wà tipẹ́ tá a sì gbé jáde síta ṣùgbọ́n ó yẹ ká gbé jáde síta báyìí it's a phone conversation between a brother and brother tan pe ni oníkùránì ẹ farabalẹ̀ kẹ gbọ́. Àwọn tí wọ́n bá ń ṣe tó kù díẹ̀ káàtó táwa rí pé àbí tá a rò pé ó kù díẹ̀ káàtó nínú ìmọ̀ a fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ pe àwọn sákèsí ni. Brọ́dà tí ó pè yẹn ó ń ṣàlàyé oníkùránì ló ń bá sọ̀rọ̀ ẹ ti gbọ́ bó ṣe kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ pé àwọn tó bá kù díẹ̀ káàtó a máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ ṣe kíni a fi máa pè wọ́n ẹ máa gbọ́ ó fọ́ nìgan it is just 8 minutes. Ọlọ́run kò foríjì wọn kò foríjì àwa náà sóbi tí wọ́n wá lọ́kọ́ kan òun níbi ọ̀rọ̀ afáàmọ̀ṣíwòd dàsí ẹ̀ sàlùmọ́tò. Mo rí gbogbo àwọn ìbárọ̀ tẹ̀tẹ̀ ṣe lórí program yẹn lánàá so but mo ń wo pé pẹ̀lú bí mo ṣe rí pé ẹ̀ ń gbìyànjú láti ṣe kíláàsì lórí ọ̀rọ̀ yẹn ẹ̀ ń yọ nǹkan kan kúrò ń bẹ̀ tí mi ò dẹ̀rù pé ó yẹ kó rí bẹ́ẹ̀ ẹ fọ̀rọ̀ ọmọ wa yìí kọ́lọ́mbà túnṣe dáadáa yáyá gàǹbàrí ẹ fọ̀rọ̀ ẹ ṣàpèjúwe pé nígbà tó ṣe ọgbà ohun tó ṣe tán mo lọ bá àwọn àgbàlagbà wọn tánù wọn foríjì náà ustaz ṣe àmọ́pọ́ mo yẹn ṣe tán
lati wa tutu ba lori n to na ri to para mo pe ka to mi fun boje ri ma ni mo ti mo mo bi ten lo omo Oniqurani wa ni mo mo bi ten lo mo mo bi ten lo mo mo bi ten lo oya sheikh yesa ade bi wa lori o yoro ni na la wa hatta hatta la han wa shitan lati mo gba mo gba mo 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 bi ten lo Eni yeni Sheikh Yesaloonaka o shetan lati tuba Oniqurani ni mugba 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 go ten lo ko si ko si nti a se pa nuru nkan bayin oro yi o ko oda ko yen ko to bayin to ba ja ti pe ngba ti won ti lo odo commissioner osun tan ti so pe kan lo yen ninu be yen ni to bayin ustazu ustazu luju commissioner of police ki baba Yesaloonaka tu se ma so pe ani boko haram ni won se ki le yen gbojule to bayin ah kila pujule to tuba yin o se ni to ma pe lu ko buru ti nu to si an baba wa e le fi generation won ya to si ti wa a pujule an baba la paro mi te mu wa generation won ya to si ti wa generation won de mo generation ma ti generate ni awon mo tun bo leyin ti wa na won le ni ku suru ti wa won le ni ru atemora ti wa won le ni ba mu chukuru ti wa so nta de jo kenu sharia inu ti sharia so pin emi yen le po si oni ri du eyan ṣugbọn to lọn so ni pe wa ma yu la ko ha ila ladina sabaru wa ni po ni kan kan po mo lu ati eje ko wa se suru lori ati ko je eni ti Oniqurani ni tin ba ni mo so yen ni ta gbangba iyen na ma di mu ajimo go ton ni ri ti won dan so yen mo boda ti won ni ni wit mo ke won fe le ni ese ri pe mi gan tin dale bi bayi o wallahi won fe le so wi pe mi gan tin dale bi bayi o gbogbo aye se ngbo o e ma ba mi ka lo ṣugbọn to se ni ki o mo ko ya bo to be yen ko ya gbe ajo wa lo di ni oju commissioner ni ko da le ton court wallahi e go le to gbogbo yen wallahi so ise ti mi wa ko ni to dey ma cha apology yen ko won ko ni gba ni ko ro mo bo se wa yen yo ni kan Oniqurani ni koda to ba ni ohun ti e wa sa apology bayi ni isin ko ni gba ni ko ro mo o odi gbangba lori social media ko yo ni kan wallahi wallahi en tu ye ki na se to le ko ni gba o yo ni dan lo punch kan lo se bi ko ni ko ni gba ni ro mo wallahi okay nisin en to gbe yan lo police station loju olopa eniyan na wa soba wallahi lazim te ba wo shakhsiya afa de poju hatta lana to fin soro yen lori media e ri pe eni yi en to ni hulmu ni eni kan ti o ni ti yan ro pe bi yan se wo en to ni soro e wo awon ero awon e wo ara won se te mo ronu pelu afa to fara ni ikaye pelu afa jami adekun wa ngba tan so pe oke awon fe be ko se n to fe gba nkan kan nu ka gbo mo iya wa gbe won ko so gbe won na won to ko tan tan si na ni so n te mi fe pe yin fun ti mo fe ro ni fun ohun ni pe e ba wa ba awon ti won ba ro apa yesu Yesaloonaka ti won ro kiri ka awon ba ba won so ko da gbo awon apa la ni la fi conclude pe n to kan ni e ma bede ni ko so ba o ti ni de se gboro yen Oniqurani ni ko da gbogbo wa na lati conclude wi pe o ma bebe ni ko si nkan mi sheikh ba ta jala tele ngba mo de se kan tan ji ni a ko ye tin ti bi ko soro si aba jala nto o ti pari mi ni de wa gbala gba ni ma le o wa ni ngba ti crisis se arin emi ati afa jala that is ami ko modin ajala to sele pe o n pada tawon decision o n pada bebe na ni o n de so wi pe se ba gbalagba ti e ni won o nbebe Oniqurani lo so yin ki la fe gba nbe ko le to ba yin na je je jade leyin e mo e ti ka ko je wa gbe ka de video ohun ka ma ni to mo ji bebe o ti to mo ni to si bebe ni ga ilo fa o ni nbe mo pe ko ye kin abi kin ta mo afa re o ni o mo ko ni o gba lebe yan to ma gba mo ya je ba gba la gba ni won bo mo de ba sa gba la gba omode ni o be ba gba la gba ba se omode nta konle yoruba ni bagbalaga ba se omodina omodina ni o be awoyena ni o ja bebe woye na lu meka ta so ni gba ni won ma be won ona wa ti adepo bi china sira yin egbon lo je ti
so ko te wa pe pe turu jagbalagba tala ki lo le to yin so ko de si ko oda won lo ko gugu awon ko ko gugu awon loya yi jo ko si bi to di fe jare to wa nle ko ti o e ma je kan awa to ba si segbon to ni qurani so ko si o e ma je tan ra wa ibe yen ko wa ni mo nlo to ba si insist lori pe ohun ma sagidi yen na ni wallahi yo pada lo ewon ko de ni dun mo anybody ni this was last year papa julo awon ti won je halu awon ton jara ile e iyawo e lo ma mo n toju ohun ti ri lata laarin ana si jeta to ti mi joko e e won bi o le se ohun ti o se kun yawo e fun yawo e bo bo tan leyin pe kankan jo sun kan jo ji kan jo wudu ara won lasan so emi nbe yin mo ro yin ni pe e ba ba awon ikhwa ti won sumo an ibe na la se fa ti lo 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 n je ka fa gba loko mo emi ni pe pe awon ton le ba soro pe oya lo se awo na mo shaye mo di ro le so pe lo se awon na mo daji ni awon na wa nu awon ta won na n so pe ko le be ko le be la won la ba bi n so pe eyin le de nsunu di be nsun eyin le le ni uri eyin le free allah allah akbar allah akbar nti mo fe ke gbo niyan nti mo fe ke gbo niyan yes mo ni lati blow e ti mo fe ke gbo niyan enough of this attack igba te niyan so fun oniqurani bayi ki lo oniqurani fi respond si gbogbo yin le gbo abi o nse voice e mo le gbo yi o se wa ri awon audios wa po bayi lowo mi yi ma yo jade nko kan ni iko kan ma ma gbe jade nko kan ile ti mo ju jade I know it will generate e ti mo nkan kan le nte ko si afi te ba tu ba waju olodun loku awon eyan ti gbogbo eyin telejo n se papo oh ti n ba ju audio kale lori sirisirisirisirisi e fe na ra yin pa ṣùgbọ́n a ní intention láti create a further problem fún yín ṣùgbọ́n nígbà tí mo ti wá rí wípé àwọn pípù yóò ti ẹ̀ wọ́n àti ẹ̀ wá sinmi mo ń wo post kan táwọn kan post wọ́n ya ẹnìkan ó kó ajá lọ́wọ́ wọ́n wá gbé orí àwa kan sí àbí ajá yẹn mo rí pé yes they want troubles meanwhile torí wípé àwọn kan ò tí ì lo ẹ̀wọ̀n Yesaloonaka o lo ẹwọn ọjọ mẹta akọkọ 13 to 14 days ẹlẹkeji e ma worry nigba ti full conviction ba de ori awọn eyan o pe ko si problem se ti ri idi ti Yesaloonaka to fi lohun ni bebe and that is the reason why he released a post that emi na ready lati se sorry o afi kemi gangan lo se sorry fun awọn ti o ni ki won ma se sorry awo ti e fe ko se sorry ti e fe ko apologize so that you will be a lesson to others inshallah.